ni mechanized farming through eleyi a ma lo lati fi tu gbogbo awon agbegbe ayika wa se awon rural district rural development a ma lo lati fi pese ise lopolopo fun awon omo asejade ati awon youth eleketa a ma lo fun opolopo onje da leyin yen ile ise ti apati nigba ta fi wa nbe ta pe ni free trade zone ni osogbo a ma pada sibe ni bi eleyi ti a ti ni ore ofe lati da ile ise sile pupo a ni eto a ni ore ofe lati da le sile se sile de bi pe opolopo awon omo osun ejo ejo ka ba da ejo a ma ran won lowo lati je pe ki wo pe ise soke lati je ko le da ile ise sile leyin yen gbogbo awon omo wa no ma ni ore ofe lati se ise nibe eleyi to se pataki ju to ka gbogbo omo osun nisin to le mu gbogbo ta fe se yen ti o fi se se oni kinu awon osise odun o di 35 months ni o da bayi ti a ti n gba half salary ta ba je po o di 17 and a half months ni agbara Olorun ta ba ti debe a ma clear gbogbo areas yen within 6 months láti December ni a ti bẹ̀rẹ̀ sí san full salary fún gbogbo òṣìṣẹ́ àtàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí a pè ní pensioners gbogbo àdáṣe wọn lásán gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ wọn ò ríṣẹ́ máa ṣe school uniform wọn mọ ẹran ní yóò change ni àwọn tí wọn máa ṣe kò ní fẹ́ ní wo nígbà tí ọ̀gá mi àti ọmọ Boyinlọlá àti ọ̀gá wa ní Ọ̀yọ́ nígbà tí wọ́n wà ní ìgbọ́nú ìjọba tá méjèèjì jọ ṣèjọba pọ̀ Lautech University ní Ògbómọ̀ṣọ́ ó ní the best state university for 3 consecutive years nígbà tá wà ń bẹ̀ kí ló ṣẹlẹ̀ sí Lautech lénìí Lautech ti lọlẹ̀ ní agbára Ọlọ́run tí a bá débẹ̀ nígbà tó jẹ́ pé Ọ̀yọ́ náà ẹ̀yìn náà ti rí gbogbo Ọ̀yọ́ báyìí Ọ̀yọ́ náà DC ni ó gbà á a ṣe Akínbádé ti dé ẹ pariwo ìbò Fatayi ti dé ẹ pariwo ìbò. Mo sọ fún yín àwọn èèyàn lè máa pé níbo láti rí owó ibi tá a ti rówó pọ̀ wọ́n ní òòrẹ̀ ni ó ṣẹ́gi tá a fi ṣe owó tí wọ́n ń wèsì ló ìpínlẹ̀ ọ̀ṣun ti pọ̀ jù ẹ jẹ́ kí n sọ àwọn ọ̀nà tí wọ́n fi ń wèsì owó ní inú ìpínlẹ̀ ọ̀ṣun náà láti rówó ṣe gbogbo tá a fẹ́ ṣe yìí o gbogbo iṣẹ́ tí àwọn ọmọ òṣìṣẹ́ ìjọba yẹ kó máa ṣe ni a ti gbé fún consultant alákọ̀ọ́kọ́ gbogbo alamọ pe local government wọn ní gbogbo ẹka wọn ní finance wọn ní treasury wọn ní gbogbo ẹ owó wọn ò jẹ wọn ò ṣiṣẹ kankan mọ gbogbo owó wọn ni ń gbà sí àpò lẹyìn yẹn wọn ò tún jẹ wọn ò dá owó oṣù wọn san consultant kan ló ń bá wọn san consultant yẹn tó dẹ̀ ń bá wọn san ìyẹn gba 4 million naira per local government per month so ẹjọ consultant tó sanwó tó ń tẹ kọ̀ǹpútà lásán tó fi ń bá wọn sanwó 124 million ló ń gbà lóṣù owó ń lọ àbí ò lọ lẹ́yìn yẹn ti local government yẹn ti state náà wà ń bẹ̀ almost 1 billion naira ní ẹ̀sán fún gbogbo eléyìí la rí gẹ́gẹ́ bí tá a bá plọ́ọ̀gì gbogbo hole gbogbo ihò tówó wa ń gbà lọ tá a bá di a mọ̀ pé a rí enough money ìkà ni wọ́n nínú tí a fi sọ pé kò sówó lọ́sùn owó tó ń wọlé lọ́sùn pọ̀ ẹ̀yin náà gbọ́ lẹ́nu jọ́ mẹ́ta yìí ní ẹni
16.6 billion ka wole ni jejo abi jeso ni nigba won tu fe ko bo ni nina na kuna ki la kanta general se akanta general resign osado nigba bu so mo so ni pe ABC so bo pe leyi a ri pe so si kankan ti won ba se ju pe won ko wa ni won fi bread ko wa lomi obe lo e mo wa jo ya yin lenu enikan lo fi won si be ti a fi se ogbele ti a se yi ina se so wi pe o lo pe olohun ni se wa loro si o won ni candidate won gan lowo ju gbogbo osun lo ko se wa ni lowo ju wa lo nigba won ba ko gbogbo ru owo yi se ba ko aduro owo yi yo lowo ju state lo abi oni ni lo. So, tori asiko mo fe be yi nigba ti mo ki baba kabiyesi pe won ku kale mo fe be yi wa oni ba mi lowo ki ba yin lowo nijo mewa e make sure pe gbogbo wa la di ma o gan mo fe ka gboro die lenu deputy wa du retired or not retired, Justice Olamide Ajoma di bo ADC Ajoma Olori egbe wa pe ni ori asiko ki egba mi ki ri yin lo mo pe mo ki gogo eyin baba wa ejo ko wale oro ti mo fe so ko po mo ko fe pe akiyesi wa si oro kan ti Christi so fun wa won ni afurugbin kan jade lo o lo furugbin abi be ko Oh, yeah. Maybe my shape.